Engineer ṣe dáadáa o, kówó rẹ lè pé o. Engineer ṣe dáadáa, kówó rẹ lè pé o. Tó èyí tó ń ṣe iye owó rẹ ò ní pé o. Èwo ló ti ṣiṣẹ́ ń bẹ̀? Ẹ jẹ́ á máa lo eléyìí náà bẹ́ẹ̀. Ọlọ́run kó bá àlùbáríkà sí. Láwà ní bàbá wa Olori Omo Kewu. Òun náà ni wọ́n ń wé yìí. Oyè yìí ni àkọ́kọ́ Olori Omo Kewu tá máa wé l'Akile Ijebu. L'Akile Ijebu. Historical title ni. Ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi. A kí yín púpọ̀. Àwa ta àwa kọ́kọ́ là ń jọmọ Kewu táwọn ń jẹ́ lórí fún wa. bẹ́ẹ̀. Àwa kọ́kọ́ lọmọ Kewu táwọn ń Kewu bẹ́ẹ̀ jẹ́ lórí fún wa. Allah. Ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi. Owó àwa òun náà nìyẹn. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá. Bàbá MC tí bá ló àtàwé láàdìsá. Allah. Ó yẹ máa bọ̀.